bó o láyà o ṣèkà, bó o bá rántí Iku Ga kó o ṣòótọ́. Wọ́n máa ń lo àkànlò èdè yìí nígbà tí wọ́n bá fẹ́ kìlọ̀ fún alágbára tí fọwọ́ agbára níni lára, alágbára tí fọwọ́ ọlá gbáni lójú ni, nítorí àtúbọ̀tán, nítorí ẹ̀yìn wá ọ̀la. Bó o wá ní ìtàn ṣe gbé àkànlò èdè yìí wá lọ́yọ̀ọ́lé nígbà kan rí. Baṣọ̀run kan ń bẹ láàrin àwọn Ọ̀yọ́mèsì mẹ́fà mẹ́yọlé. Àwọn Ọ̀yọ́mèsì yìí àgbà akin, akínikú, alápinni, Baṣọ̀run, lágùnà pẹ̀lú ṣàmù. Àmọ́ Baṣọ̀run Gáà lágbára débi wípé ó ń fagbára ní ayé lára, kò sẹ́ni tó kò lójú. Ó burú, ó rorò débi wípé Aláàfin 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ní Baṣọ̀run Gáà pa. Ẹni bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni Aláàfin 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ló pa. Àmọ́ ńgbà tó dìgbà Aláàfin Abíọ́dún, nǹkan rọ́ọ̀lù Baṣọ̀run Gáà ó rọ lápá rọ lẹ́sẹ̀. Làwọn tí wọ́n ṣoògùn fún kára rẹ̀ ó lè yá bá sọ pé àgbọ̀nrín ni wọ́n lọ inú oko tí wọ́n lọ mú wá tí wọ́n fi ṣoògùn fún. Gbogbo ọdẹ wọnú igbó, wọ́n lọ káàkiri, ọdẹ apórin, ọdẹ apẹfọ̀n, wọ́n ń wá gbọ̀nrín káàkiri wọn rí. Ìgbà wọn padà dé, kábíyèsí o, bàbá mi o, àmọ̀ rágbọ̀nrín èé ti rí, rágbọ̀nrín bíi ti bó. Ọmọ Aláàfin Abíọ́dún ń kọ́ àgbọ̀nrín, kí ló dé tẹ̀lé lọ mú kẹ́ ẹ fi ṣoògùn? Ọmọ Aláàfin Abíọ́dún, ọmọbìnrin ó kéye ní àgbọ̀nrín kì í ṣàgbọ̀nrín. Àtàgbọ̀nrín oko àtàgbọ̀nrín ilé ìkan náà ni. Ní Baṣọ̀run Gáà fi dá wọn lóhùn. Wọ́n má gbọ̀nrín, wọ́n gún in lódó, wọ́n ṣù ú lọ́ṣẹ, wọ́n iṣu oògùn fún Baṣọ̀run Gáà tára rẹ̀ fi yá. Ẹ̀gbẹ́ gbòòrò, nǹkan dé. Aláàfin Abíọ́dún ké, ó gbéra ńlẹ̀, ó dọ̀dọ̀ Ààrẹ Ọ̀yá bí Ààrẹ Ọ̀nà Kakanfò láti wá ràn lọ́wọ́. Ǹjẹ́ gbà mí, Baṣọ̀run Gáà ti kán mi lẹ́yìn. Ààrẹ Ọ̀yá bí múra, ó kó ohun ìjà, ó kẹ́ṣọ̀ọ́. Wọ́n lọ lé Baṣọ̀run Gáà, wọ́n pa Baṣọ̀run Gáà nípakúpa, wọ́n pa á tìrantìran. Ọ̀kan ṣoṣo nínú àwọn ọmọ rẹ̀ nìtàn fi lọ́lẹ̀ pé kò kú láàrin àwọn ọmọ Baṣọ̀run Gáà. Baṣọ̀run Gáà fún alára rẹ̀, ó kúkú àìṣeé fẹnu sọ. Látìgbà náà ni wọ́n ti máa ń sọ wípé bó o bá láyà o ṣèkà, àmọ́ bó o bá rántí Iku Ga kò ṣòótọ́. Ire o.